àwọn jàǹdùkú tán fura sí pé ọmọlẹ́yìn mc olúmọ ni wọ́n mà ti ṣe àkọlù sí olú iléeṣẹ́ ẹgbẹ́ akọ̀ròyìn nílùú àbújá. ọ̀pọ̀ akọ̀ròyìn ló fara pa. àwọn jàǹdùkú tí wọ́n fura sí pé wọ́n jẹ́ ọmọlẹ́yìn ààrẹ àpapọ̀ fún ẹgbẹ́ awakọ̀ lórílẹ̀‐èdè yìí alhaji musiliu akinsanya tí àwọn ènìyàn tún mọ̀ sí mc olúmọ ni wọ́n ti ṣe àkọlù sí olú iléeṣẹ́ ẹgbẹ́ akọ̀ròyìn tó wà nílùú àbújá láti dabarú ayẹyẹ ìbúrawọlé ẹgbẹ́ àwọn agbèrò orílẹ̀‐èdè wa nàìjíríà tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó ti fara pa níbi ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. àwọn jàǹdùkú ọ̀hún ni wọ́n ya wọ ibi ayẹyẹ ọ̀hún lẹ́yìn tí mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ìdàgbàsókè àwọn ọ̀dọ́ arákùnrin ayọ̀délé ọláwándé kúrò níbi ayẹyẹ náà. gẹ́gẹ́ bí oṣojú-mi kòró kan ti ṣàlàyé pé àwọn jàǹdùkú náà ní ṣẹ́gun aláwáyé tó pera rẹ̀ ní alága pápákọ̀ bẹ́gà síwájú wọn ni wọ́n kó àdá ọ̀bẹ ìgò àti igi dání tí wọ́n sì dé fìlà tí wọ́n ya àwòrán mc olúmọ sí. ní kété tí wọ́n gúnlẹ̀ síbi ayẹyẹ náà ni wọ́n lé àwọn èèyàn jáde pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba àtàwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò. ẹni tí í ṣe alága fún ẹgbẹ́ agbèrò ọmọọba israel adé adéṣọlá ṣàlàyé pé fìlà tí àwọn tó wá ṣe àkọlù ọ̀hún wọ̀ ló ní àwòrán mc olúmọ tí wọ́n sì bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ bíi ẹ̀rọ ayàwòrán tábìlì àga àti fáànù. bákan náà ni wọ́n tún ṣe àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ wọn léṣe. àkọlù ọ̀hún kò yọ àwọn agbófinró àwọn òṣìṣẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ àtàwọn tó jẹ́ òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aláàbò ara ẹni láàbò ìlú tó wà níbi ayẹyẹ náà sílẹ̀. ẹgbẹ́ àwọn agbèrò ọ̀hún ló ti wá ké sí ààrẹ bọ́lá tinubu àti àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò láti gbé ìgbésẹ̀ ní kíákíá lórí ìṣẹ̀lẹ̀